ẹ fura o, lẹ́yìn bá ní ọmọlé táwọn olóyìnbó ń pè ní Mowe Gecko nílé, àfi kí ẹ ṣọ́ra báyìí o, nítorí àwọn olóyìnbó, ìyẹn àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó, wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé nǹkan tó dàbí májèlé ó wà ní ẹnu àti ara ọmọlé o. Ìṣẹ̀lẹ̀ tó tún wá jẹ́ kí ọ̀rọ̀ jáde ní ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ńlá, ìṣẹ̀lẹ̀ àgbọ́káwọ́mọ́rí tó ṣẹlẹ̀ lágbègbè Mowe tó wà níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé nípínlẹ̀ Ògùn lọ́jọ́ Ẹtì ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe ọjọ́ kejì oṣù kejìlá ọdún 2022. Àwọn mọ̀lẹ́bí kan tí baálé ilé wọn torúkọ ẹ̀ ń jẹ́ Johnson Adeleke ẹni ọdún 55 55 years of age, ìwọ̀n màlúù àti ìyàwó ẹ̀ tó ń jẹ́ Pamela Adeleke ẹni 50 ọdún. Àwọn ọmọ wọn méjì àti mọ̀lẹ́bí wọn méjì ni wọ́n jẹ oúnjẹ sùn ní alẹ́, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé ọmọlé ti kó sínú ọbẹ̀ tí wọ́n jẹ yìí ti pọ̀ májèlé ara ẹ̀ síbẹ̀ o. Báwọn mọ̀lẹ́bí mẹ́fẹ̀ẹ̀fà yìí bọ́ ṣe jẹun yìí, inú wọn máa jẹ́ ìpè Ọlọ́run, ṣùgbọ́n sì kú sínú ilé táwọn èèyàn mọ̀ pé wọ́n ti dòkú. Ọkùnrin dẹyin tó jẹ́ gẹ̀tìmáànù ilé wọn, ìyẹn ni tó ń ṣọ́ géètì ilé wọn tí wọ́n ń pè ní Òjó Làwà, tó rí páwọn mọ̀lẹ́bí náà jáde nígbà tó fi máa dọ̀sán, tó sì ní ó mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Inú lọ kanlẹ̀kùn wọn, ṣùgbọ́n tó rí pọ́n ti tilẹ̀kùn mọ́nú ilé tí ò sẹ́ni tó dáhùn. Èyí ló jẹ́ kí Òjó Làwà fariwo bẹnu pé káwọn ará àdúgbò gbà wọn o. Táwọn ará àdúgbò sì jáde tí wọ́n já ilẹ̀kùn náà wọlé. Nígbà tí wọ́n á jálẹ̀kùn wọlé, òkú èèyàn 6 ni wọ́n bá nílẹ̀ tí wọ́n ti kú lọ fínfín. Nígbà tí wọ́n ń ṣàyẹ̀wò inú ilé náà láti mọ ohun tó pa wọ́n, bóyá èéfín jẹnẹrétọ̀ àbí nǹkan ni wọ́n ní wọ́n ṣàkíyèsí ọbẹ̀ tí wọ́n gbé sínú yàrá ìdáná ìyẹn kitchen. Wọ́n ṣàkíyèsí pé ọmọlé ti kú sínú ẹ̀ o. Wọ́n sì sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọlé náà ló pa wọ́n, nítorí àwọn dókítà òyìnbó fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn tí ìròyìn náà gba ìgboro pé ọmọlé lè pààyàn ní ìtọ́. A gbọ́ pé àwọn ọlọ́pàá ló wá palẹ̀ mọ́ òkú àwọn mọ̀lẹ́bí mẹ́fẹ̀ẹ̀fà yìí lọ sí mọ́ṣúárì, ṣùgbọ́n alukoro iléeṣẹ́ ọlọ́pàá gbogbo ìyànjú wa láti gbọ́ àlàyé sí nípa ìṣẹ̀lẹ̀ yìí lẹ́nu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí, ló já sí pàbó ẹ̀sìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.